Ìṣẹ̀dá mi mo fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ́ láàárọ̀ yìí o. Tàtí wèrè bá rèé tekùté ilé o. Abíamọ onígbẹ́kún ọmọ ẹ̀ kò má tàtí wèrè o. Mo fẹ́ kó bọ́ sínú ayé láàárọ̀ yìí wá o. Níbi táwọn olóríire àwọn ẹ̀dá èèyàn tí ń ṣèpàdé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn ọlọ́lá ayé àwọn onípò ayé. Lọ forúkọ mi wò wọ́n wájú o. Olóore tí ò ní wá ṣiṣẹ́ ẹ̀dá. Olóore tí ò ní wo jẹ́ndà, olóore tí ò ní wo tribe kó o fàdìde láàrin gbogbo wọn kó wọ̀ mí sí rere o. Fáfóore wá mi rí kọ́fàánú wá mi rí o. Olóore kan ṣoṣo tó máa ń sọ gbèsè ayé mi dọ̀tun. Ọlọ́run bá mi fà sókè lọ́sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yà á mú ìkósàn mi sówó, kósàn mi sọ́lá, kósàn mi sáyẹ̀kù tí í ṣe baálé ọ̀rọ̀ o. Àtẹ̀mí, dédé ilé mi àti dédé àwọn olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi. Ọ̀sẹ̀ ayọ̀ o.